Yesminat mo ní ó máa gbóhùn ẹnu mi mo lábí birthday to you mo lọ́dọọdún ní láǹṣó lógúnlógún ọdọọdún nìkan ṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n mo ní kó sọ́dún kan táyé rán mo bí lórí àtẹ mo lọ́dọọdún làwọn ọmọ orí ọwọ́ lágbára ṣe é mo ní kó gbó bí ìlú gbogbo ti rí gbó mo ní kó gbó bí olú gbogbo ti rí gbó mo ní kó gbó bí àwọn àgbà kan tí wọ́n gbólú lè fẹ́ lọ́jọ́ sí mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìní mo ní wo mọ̀ ní báwọn náà jà wéréwéré mo ní wo mà ní báwọn náà jà wàràwàrà Fọláṣadé o Àṣàbí mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní ṣe bá ọmọ Ìjẹ̀ṣà ni yèyé tó bí ọlọ́mọ ìmẹ̀kan gangan mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ abínú wòdò tí ò mójúgun nílé yèyé tó bí ọlọ́mọ ọmọ mo rájà kan tó tún jà mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ mo dúró ọwọ́ mi ò tó ṣinṣin mo bẹ̀rẹ̀ ìsínwó sí mi lọ́wọ́ owó sí mi lẹ́nu nílé yèyé tó bí ọlọ́mọ gangan ọmọ apàjùbà ó dúró sí nílùú mo ní ṣe bí wọn náà lọ́mọ owó kì í tán ọmọ olọ́sẹ̀ mo ní ṣe bí wọn náà lọ́mọ àwòdì òkórè nílé yèyé tó bí ọlọ́mọ ọmọ Ìjẹ̀ṣà ooo mo ní Ìjẹ̀ṣà ọmọdé apanudà mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ ẹlẹ́ni atẹ́kọ̀ọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo ní ilẹ̀ máa ń sin tòlótòló ẹrú lu yín á máa sin pẹ́pẹ́yẹ àwọn àgbà lu yín wọ́n á sásọ sí tọ́ńbọ́lọ́ ìta mo láwọn olówó lu yín wọ́n á sásọ sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí mo ní o máa gbóhùn ẹnu mi ọmọ Ìjẹ̀ṣà ooo mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ òkúta kan gbá kan òkúta méjì gba méjì òkúta mẹ́ta gba mẹ́ta òkúta mẹ́rin gba mẹ́rin òkúta márùn gba márùn òkúta mẹ́fà gba mẹ́fà òkúta méje gba méje òkúta mẹ́jọ gba mẹ́jọ òkúta mẹ́sàn gba mẹ́sàn òkúta mẹ́wàá o òkúta mẹ́wàá o mo lẹ́ni tó sòkúta mẹ́wàá lé bàbá rẹ̀ ló ṣẹrú pé ọmọ láàánú ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo ní tó fi kọ́ ọmọ kékeré ìlú yẹn wuyi púpọ̀ lójógun ní fọ̀ǹdà Mọ́kọ́lá ọmọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò ọmọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni ṣẹ̀bẹ́ ìlọ́mọ atẹ́nigbọ̀n ló nílé òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo ní wọn ìkígbe ọlọ́ṣà níran tó ti wá mo náà mọ alálùbáríkà ló ti lú rẹ̀ wá o Fọláṣadé o mo ní o máa gbóhùn ẹnu mi mo ní so mọ̀ pé ọmọ lápẹ́gùn ni bàbá tó bí ọlọ́mọ ọmọ Benin Republic mo ní o máa gbóhùn ẹnu mi mo ní mo dágbà lábàbà rẹ̀ mo ní mo yan fanda síwájú mo ní torí gbogbo ara yín mo ní kìkì ọwọ́ ní kìkì ọlá ni Fọláṣadé o mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ ìsìnrún wodò mọ́gbẹ́ ìkàràrún wodò mọ́kúta ìkàràrún ní kíni wọ́n mú dọ̀rùn lágbádárí gidi ọmọ ibi sídínsí oníṣẹ́bí wọn náà lọ́mọ ojúlówó ààbò àwọn ń ṣe tàbù ọmọ elépo mọ́ jáde ooo àfọ̀fù gbogbo òfun ọmọ ẹ̀tàn mẹ́mú ẹ̀ gbogbo oníṣẹ́bí wọn náà lọ́mọ ojúlówó ààbò ọmọ agbádárí gidi mo ní ṣe bó mọ̀ wípé gbogbo ọmọ tó tara bàbá rẹ̀ jáde ló ti ń fi pínní sí lówó mo ní mo kí ọ ọmọ ọlọ́dún òní mo ní o máa gbóhùn ẹnu mi Fọláṣadé mo ní dúdú òsùn mo ní òdúdú bí kóró òṣì mo lẹ́wàá rẹ̀ ń tanná jáde mo ní wọ́n tó mọ́wọ́ ọṣẹ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́ bébélé Yorùbá jáyẹ ẹni àyà jálè ẹni mo lórúkọ rẹ̀ ń Fọláhàn orúkọ rẹ̀ ń Fíkẹ́ ọ́ nítorí ó fohùn gbogbo ṣẹwà agúnlẹ́yinjú eyín fúnjowó ìbàdí àrán o mo lá Fọláṣadé mo ní ó máa gbóhùn ẹnu mi mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sí mo láyé ló ń bínú ẹni tí wọ́n ń sẹ́nu nìkan mo láyé ò ní bínú rẹ̀ tẹbítẹbí lágbà ọlọ́run ọba mo ní iwájú lọ́pọ̀ ibi tí ré sí mo ní iwájú ló mọ̀ lọ onírẹ̀lẹ̀ oníwálẹ̀ lágbára ṣèdùn mo lókè òkè lọ́wọ́ afúnigbé mo lókè òkè ló máa wà lágbára ọlọ́run ọba mo ló dára lọ́wọ́ bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ mo dára lọ́wọ́ láì fi tí ìpara ṣe mo láwo dami ẹnu fún gbogbo ènìyàn mo ló dára ó dẹjọ́ ó dára ó dasọ ó dára ó kọjá apáǹtí ẹ̀yọ̀ mo lákìní akíkanjú obìnrin akin ló ń bírú rẹ̀ lọ́mọ akin sóòní yeye rẹ̀ abiyamọ tó tọ́ àbọ̀já gbọ́gbọ́ pọ́nmọ́ mo lákíkanjú sóòní bàbá tó bí ọlọ́mọ Fọláṣadé mo ní mo dàgbà láàbàbà rẹ̀ tó ní kí n dé mo ní mo kí ọ o happy birthday to you from T&K Voices we wish you happy birthday long life and prosperity